Tó bóyá lẹ mọ̀, Yorùbá lẹ́ni tí ó joyin inú àpáta kò gbọdọ̀ wẹnu àáké o. Kí ni Yorùbá gbà lérò tí wọ́n fi sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Oyin tó wà nínú àpáta, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé àpáta jẹ́ ohun kan tó le, tí ó sì rọrùn fún ẹnikẹ́ni láti mú ohunkóhun tó wà ní pàlàpálá rẹ̀. A sì mọ̀ wípé oyin tẹ́lẹ̀ rí, bí ò bá dúró nínú igi, ó lè wà nínú ọ̀gàn, ó lè wà nínú àpáta. Ẹni tó bá wá fẹ́ jẹ oyin inú àpáta, gẹ́gẹ́ bá ti mọ̀ wípé adùn òun ni oyin, ṣùgbọ́n àti mú nínú àpáta yóò pè fún wàhálà. Àáké tí wọ́n ní ká má wẹnu rẹ̀, òun náà ni pé gbogbo ohun tá a bá fẹ́ kó dára, aburú tàbí ìnira tó lè mú lọ́wọ́, a gbọdọ̀ jẹ́ kó dá wa lọ́wọ́ kọ́, nítorí àfojúsùn wa ká bá lè délẹ̀ lérí. Yorùbá lẹ́ni tí ó joyin inú àpáta kì í wọ ẹnu àáké. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó fẹ́ kàwé gboyè ìjìnlẹ̀, kò gbọdọ̀ wo ti làálàá, kò gbọdọ̀ wo ti dààmú, kò gbọdọ̀ wo tówó náà. Àṣírí tó wà níwájú òun ló gbọdọ̀ mọ̀ ọ́. Bí ẹni tó fẹ́ joyin inú àpáta kò tún gbọdọ̀ wẹnu àáké. Obìnrin tó ń relé ọkọ, bí bá ń gbé gbogbo àjò, ìyẹn ni pé èèyàn gbọdọ̀ ṣàkítìyàn kó bá lè jèrè ọmọ. Àgbẹ̀ tí ó gbin iṣu, ohun tàgbẹ̀ ó jẹ lọ́dún tó ń bọ̀, ọdún yìí ni ó ti kó mọ́. Àgbẹ̀ ó pàjùbà, wọ́n ó kọlẹ̀, wọ́n ó gbin èbù, wọ́n ó roko sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan kan tó dá láyé tí ò ní wàhálà nù. Ẹni tí ó joyin inú àpáta, kò sí nǹkan kan tá a fẹ́ dáwọ́lé. Ohun tí ó bá ti dára gbọdọ̀ mú ìnira díẹ̀ lọ́wọ́. Ìnira yẹn àwa gbọdọ̀ jẹ́ kó domi tútù sí wa lọ́kàn, torí àfojúsùn àti ìlépa wa ká bá lè ṣàṣeyọrí. Ẹni tí ó joyin inú àpáta kò mọ̀ wẹnu àáké o. Ó dìgbà.